ẹ dìbò fún Ademola Adeleke nínú ẹgbẹ́ akọ́ọ̀dù. Olawale Rasidi sọ pé ìṣerere Ọ̀ṣun, ìṣerere Ọ̀ṣun ló jẹ wá lógún. ẹ jẹ́jọ́ dìbò fún Ademola Adeleke nínú ẹgbẹ́ akọ́ọ̀dù. Olawale Rasidi sọ pé ìṣerere Ọ̀ṣun, ìṣerere Ọ̀ṣun ló jẹ wá lógún. bá a fẹ̀yìn sápá ọ̀tún tá a fẹ̀yìn sápá òsì tá a wá fẹ̀yìn rìn títí délùú Ìṣẹ́yìn, ẹni tí ó yin ni ó yin ni, ẹni tí ó sì níyin ni ò ní yin ni rárá. ẹni Èdùmàrè ọba fún lójú tó bá fún létí tó ń fetí gbọ́n tí Ademola Adeleke ṣe ní tìbútòrò ìpínlẹ̀ Ọ̀ṣun. ẹni Èdùmàrè bá wá kọ̀ tí ò fún létí tó bá fún lójú, ó fojú rí tí ọmọ balógun ẹ síwájú gbogbo ọmọ ẹdẹ ṣe kiri. tètè bọ̀lìkọ́ igi tanná àpótí ń sọ̀rọ̀. Ademola pa títì láró tìbútòrò ìpínlẹ̀ Ọ̀ṣun pátá ìlórówó Ademola Adeleke. kọ̀rọ̀kọ́dù ìpínlẹ̀ Ọ̀ṣun rí tí ọmọ balógun ṣe. wọ́n ní òṣòwò kò jẹ́ káwọn karambà ní ó sọ̀nà lọ́jọ́ sí. kò sówó ni ò jẹ́ kí gbogbo òṣìṣẹ́ fẹ̀yìntì ó gbowó wọn pẹ́ mọ́. kò sówó ló mú gbogbo ẹni tó ń ṣiṣẹ́ mọ́ṣẹ́ máa rówó ẹ̀ pé. Ademola Adeleke dé ẹ wo tó ṣe láàrin ọdún kan. iṣẹ́ ọdún kan rẹ̀ àkọ́kọ́ bí ẹni kó ṣiṣẹ́ ọdún mẹ́rin ni. iṣẹ́ ọdún kejì rẹ̀ bí ẹni ṣiṣẹ́ ọdún mẹ́jọ ni. iṣẹ́ ọdún kẹta rẹ̀ kò tiẹ̀ ṣàfiwé ẹ̀ rárá látìgbà tí ìpínlẹ̀ Ọ̀ṣun ti ń jẹ́ ìpínlẹ̀ Ọ̀ṣun. tètè bọ̀lùkọ́ tá a bá ní ká fi wó gbogbo ìpínlẹ̀ nílẹ̀ Yorùbá kò sẹ́ni tó ṣerú iṣẹ́ bẹ́ẹ̀. gbogbo àwọn èèyàn tí máa ń bẹ nípínlẹ̀ Ọ̀ṣun ẹ jẹ́ á ṣe fact check lórí tí Ademola Adeleke ṣe. àwọn karambani tún ti kóra wọn jọ wọ́n fẹ̀kọ́ tanná. a mọ̀ pé kò sí bí ó ti jẹ́ tásìwèrè ó wà tí ò sí nínú ọmọ ẹgbẹ́ tí ń bá a síwìn ni. nípínlẹ̀ Ọ̀ṣun lónìí ibi Ademola Adeleke wà ní gbogbo èèyàn tó lọ́gbọ́n tó lóye tó sì ní àfojúsùn rere fún ìpínlẹ̀ Ọ̀ṣun yóò mọ̀ wípé Ademola Adeleke ló ń ṣe bẹ́bẹ́ wà. àwọn èèyàn tó láǹkàlí tó jẹ́ ti mùsùlùmí, àwọn tó jẹ́ tàdáyébá àbí ti Kristi tó ń tẹ̀lé Jésù Kristi olùgbàlà ni wọn gbàdúrà kí ìmọ́lẹ̀ ò kú rárá nípínlẹ̀ Ọ̀ṣun. ṣùgbọ́n bí àwọn ẹ̀mí òkùnkùn bá kóra wọn jọ sí ẹ̀rọ àwọn karambà ní èèyàn kò sì síbílẹ̀ bá ń tòrò ọmọ àlebẹ̀ ní èdàgbà. alábọ̀dé ló máa lébi ọ̀jẹ̀ orúkọ a máa rọ ọmọ àpèjẹ a sì máa jẹ́ èèyàn. Ademola Adeleke lékè téńté òkè téńté ló tún wà nínú ẹgbẹ́ akọ́ọ̀dù. gbogbo èèyàn tí ń gbọ́ mi pátá mo fi sọ wípé ẹ má tẹ̀lé àwọn karambà ní ènìyàn tí wọ́n tún fẹ́ sọ wá sínú ìnira kejì. tẹ́lẹ̀dùmarè ti jẹ́ kí Ademola Adeleke ọjọ́ wá kò ń bẹ̀ tó dájú. ìmọ́lẹ̀ tí ń tàn lọ́sùn òní kú láíláí. ẹ bá ń sàmì kẹ́ ẹ gbé tó àmì mi. àtàǹpàkò ìlàmì ẹgbẹ́ Ademola Adeleke nípínlẹ̀ Ọ̀ṣun lọ́wọ́lọ́wọ́ tó bá dọjọ́ bò ẹ jẹ́ àjọ tẹ̀ ẹ́ bẹ̀ ni torí àtàǹpàkò ìlàmì ẹgbẹ́ wa kò ní ṣìnà. bàbá níta ló kéwì sétí ẹ̀yin ẹ máa fi yé wọn. PTA akéwì àtùpọ̀rọ̀ ní sọ wípé Olawale Rasidi sọ wípé ẹ lọ ṣe fact check káàkiri gbogbo tìbútòrò ìpínlẹ̀ Ọ̀ṣun. ìmọ́lẹ̀ dé kò sì ní kú láíláí. ẹ bá ń sàmì kẹ́ ẹ gbé tó àmì mi. ẹ dìbò fún Ademola Adeleke nínú ẹgbẹ́ akọ́ọ̀dù. Olawale Rasidi sọ pé ìṣerere Ọ̀ṣun, ìṣerere Ọ̀ṣun ló jẹ wá lógún. ẹ jẹ́jọ́ dìbò fún Ademola Adeleke nínú ẹgbẹ́ akọ́ọ̀dù. Olawale Rasidi sọ pé ìṣerere Ọ̀ṣun, ìṣerere Ọ̀ṣun ló jẹ wá lógún.